Olúwa òbólà mọ́ o ìtàpó nílà ló kọlà kò lè parẹ́ bòrò yìí. Ìtàpó nílà ló kọlà kò lè parẹ́ bòrò yìí. Sẹ́ǹtì ń tè ní. Olólà. Ṣé òbólà mọ́ o? Olólà. Sorry, ok. Yẹ pé Olólà, kí ni wàhálà rẹ pọ̀ sí báyìí? Ewu làbúrò tún mọ́ ọkọrin Ifá lọ wá kọ́. Sorry, mi ìṣòro là sà. Mi ìṣòro là. Ẹ bẹ́ẹ̀ pé kí ló kọ mi bẹ́ẹ̀ sì ń pè mí lólà nísìnyí. Ẹ kàn bá orin lólà lẹ́nu ẹ sì pè mí lólà bẹ́ẹ̀ direct. Ẹ tọ̀, n tí ó jẹ́ ń wá bá ọ bí gangan nù ọ̀rọ̀ ń bẹ o. Ìyá máa sọ. Tọ̀. Má bá bọ̀. Ifá tó lọ́ọ̀ fẹ́ wá kọ́ yìí nísìnyí. Ó kọ̀ wo ló fẹ́ máa jẹ́? Ṣé ó kọ èyí tí mo fẹ́ máa jẹ́ ń bi Ifá àbúkọ tí mò ń jẹ́ tẹ́lẹ̀ àbúkọ tí mò ń jẹ́ ńgbà tí mo dàgbà? Èwo ló kọ tó ń jẹ tẹ́lẹ̀ èwo ló ń jẹ ní abátẹ̀ gbọ́ pé àbá gbọ́ ìtí ọ̀ ń jẹ tẹ́lẹ̀ bá a bá gbé fàjẹlẹ̀ àwọn àwọn ìtọ́ ọmọ jẹ́ ń bi Ifá báwọn tó ó kọ̀ rẹ pé méjì tẹ́lẹ̀ ni. Ó kọ́ pọ̀ o. Ó kọ́ pọ̀ o. Owó kọ̀ wo ló kọ̀ rẹ? Ó kọ́ pọ̀. Ó kọ́ pọ̀. Ṣé rí bàtà àwọn àyíkiri ìyá màmá tó bí mọ́mí tèmi àti wọ́n fẹ́ fún àlókọ ayélukọ náà ń pè mí. Ayélukọ. Ayélukọ. Bí ayélukọ àjàgbé. Yóò ti máa ń pè mí nìyẹn. Bàtí ó tún á fún mi lóko ọ̀tán èmi kò mọ̀ pé ayélukọ ní jẹ́ èmi kọ́kọ́ ń dáhùn Àyìndé tẹ́lẹ̀. Èmi ti ń dáhùn Àyìndé díẹ̀ tẹ́lẹ̀ pàtó mo tún wá téèyàn pé èèyàn dàgbà kéèyàn pọ̀ ọmọ ọdún mẹ́ta wọ́n mi ti ń gbé Jẹ̀bú àwọn wá wálé wọ́n ti tún kọ̀ mí fún mi nìyẹn. Wọ́n á ń pè mí ní Adio. Èmi ò Adio yẹn ìyá Ìjẹ̀bú ló fún mi o. Ìyá Ìjẹ̀bú ló fún mi o. Ẹ sọrí ní tèmi tẹ̀ fẹ́ mú bẹ́ẹ̀ ó ti ṣe kókó àjàgbé òní ó da. O ṣẹ́jàgbé mẹ́ o. Kò lọ ọ̀fà jàgbé. Àjàgbé ò sí mẹ́ o. Ìgbà tí mo dàgbà tí mo tún mọ́ tán. Ọtún kó padà. Ẹ gbó kọ̀dà ó kọ́ pa rẹ̀ dání. Lọ́nà wo? Ó kọ́ ọmọ mi wọ́n fi ń pè mí. Ọ̀rọ̀ rẹ sọrí ní tèmi máa ń bí ọ́. Ó kọ àbísọ rẹ tí a bá gbé fàjẹlẹ̀ torí mi tí o lè gbé fàjẹlẹ̀ Ifá ti sọ̀jẹ́sì ó kọ fún mi. Lẹ́yìn mi lẹ́gbẹ́ bá sẹ́yìn lẹ́yìn ẹ̀ ń dọwọ́ dúró o. Lọ́nà wo? Ẹ̀ ń dọwọ́ dúró o. Ìní síbẹ̀ fún yín o. Lọ́nà wo? Ìní síbẹ̀ fún yín o. Ẹni tó gbé báyà pé kíní o. Sẹ́yìn pé àti gbogbo ṣe nẹ́rẹ́sì tó yẹ kí n ṣe mo ti ṣe. Wọ́n sanwó wọlé mo gba fọ́ọ̀mù ṣe gbẹ̀ mo ti di student nìyẹn. Ẹ ṣe ń wá lè gbé fàjẹlẹ̀ lẹ́yìn rẹ ni. Without my consent. Tèmi mọ̀ ọ̀rọ̀ rẹ náà kọ́ mo bí ni. Ṣé ọ̀rọ̀ mi àbọ̀sọ̀rọ̀ mi lẹ́yìn mi ni? Mbọ́kọ̀ rẹ ni mo béèrè tí mo lè béèrè ó kọ̀ rẹ. Ẹ ti ń dalẹ̀ o. Ṣé ngbà wọn jọ̀wọ́ ló kọ wọ́n bí ọkà tó sọ ló kọ ni. Ìbájá bá bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ fáfẹ́ pé mo ní ṣé bí ìjọkọ̀ rẹ̀ láàjọ máa concentrate pẹ̀lú Fá ni. Ẹ lọ dalẹ̀ ẹ bọ́ sẹ́yìn ẹ sọ̀rọ̀ mi lẹ́yìn pẹ̀lú Fá. Àjàgbé. Èmi iṣẹ́ àjàgbé I sorry to say kọ̀ǹdọ́nì. Sọrí nísìn kí ló kọ rẹ ganda. Kí ló kọ tí Fá sọ fẹ́yìn lẹ́yìn mi? Tí ó kọ tí Fá sọ. Gbé wá gẹ́gẹ́ ẹ̀ ká. Ọlọ́run ọmọ ṣáánú rẹ̀ tí mo sì ní sọmọ gbà pẹ̀lú ọmọ ẹ̀yà yìí. Àjíágá. Ó dàbí ìgbà pọ̀ gẹ́ẹ̀tì. Ní ìrònú ọkọ̀ tí ọ̀lẹ́ máa jẹ́. Ó kọ̀ wo lódùwọ̀ tọ̀tẹ̀ òkú. Ifá dániláre o, Ọ̀rúnmìlà ṣe mí lóore lọ fẹ́ máa jẹ́ ni. Àbí gbàǹkọ́ gbígbé tèmi wá. Èyí tó bá wù ọ̀nà dáa. Tí àwọn àlejò bá ti dé ní ìsọ̀rọ̀ wọn ń gbé. Ẹ lọ lè bá ọmọ mi Ifá ṣe gbáyìí. Àgbáfá. Àgbà Ifá. Àgbáfá. Tó lọ fá. Yóò dá. Àgbáfá tó lọ fá. Ẹ̀yin náà máa gba àtọ́ lẹ́yìn ni o. Àgbáfá tó ní máa gbá yìí. Oríṣi gbígbá ni Àgbáfá. Àgbà Ifá tó upgrade. Ìyóò ni wọ́n fẹ́ mú lò. Ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù náà ń bì mí náà. Mo dé bí èèyàn ń kọrin olólà tó kọlà kó má ṣe pé ọtí ń ronú owó tó ìkọlà fọmọ rẹ wọ́n sáré rí ń di Ifá tó kọlà fọmọ rẹ. Mọ̀kọ́. Bàbá ẹja bọ̀ lálẹ́ Àgbáfá lẹ́fẹ̀ẹ́ pé máa ní sùn. Ọkọ̀ náà dá. Gbáyé ṣẹ́gi gbọ́ báwọn ní sùn Àgbáfá. Ní sùúrù àìtí ìdá àdàfá náà ká tó sọ ọ́ lókọ̀. A ti dà á